السلام عليكم ورحمة الله وبركاته ọpẹni fun ọlọrun ọba wa ọba ileto gbogbo ogba ọba ti gbe arefalari asi gbe bi felebi ọba wa lero po jare to gbe ebi fun afiko salaye ara re ọba yi na loba anu jojumo ọba to fi wale Tolong ngoma wosewa. Oba to fi wale toni gbogbo gba. Ka sen to ba wa tugba lala wa toloki. Ile ni ma nbo. Ojo kan ma njojo kan ta lo re jabo folohun. Tugba ko sinu emi awa eda. Ngba ta nba nhuwa. Abi nigba ta ba nse isesi kan. To je pe awon enikan ma mo po takoto Olorun o si takoti Annabi Muhammad sallallahu alaihi wasallam sugba we da kiki esira wa o si ye ka mo ko ka je o da wa loju pe to gbogbo nto ba mo se lo gba gbogbo wa to ba hu na lo pada ba nbe opolopo nu awo me de iyan a larojin le ka ma mo pe nta ba se la gba be ni nta ba si se la gba enikan oni gbin albosa ko wa so po won mo wa tu e fo nbe albosa re na ni o pada tu o alaye oro ti won ma se fun eyin omo orilede Nigeria ati ni gbogbo aye te ba wa lagbaye leyin te gbo ide ti mo nso ohun ni pe gbogbo lale da gbogbo lele da to loke ile ni mo nbo abo mo nbo a mo pada lo re jabo ta to wa jabo ohun na a je die fa won ara aye nbe e je kaluku wo ma aye ta ba wa ba'da a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim ma sha Allah ma sha Allah Bismillahirrahmanirrahim Alhamdulillah alhamdulillah Qala ya qaumi aha laysa bi dalalatun walakinni rasulun min rabbil alamin ubalighukum risalati rabbi to wa ansahu lakum Allah wa alamu minallahi ma la ta'lamuna وَعَلَمُ مِنَ اللَّهِ مَا لَا تَعْلَمُ Ama dupe Olorun o adupe Olorun alaye oro ni eje ase funra wa la ya komi toni kaluku ni o to ge o iwo lo ni nkan re o la ya komi ti eni o alaye ti mo fe se ni ogbo la ya komi mo fe salaye ara mi fe yin omo orilede Nigeria komi papa julu eyin Yoruba wa komi eyin te nso ede ta jo bira wa ni pe komi oro temi pelu yin dabi oro anabi nu pelu awon eyan re ko la ya komi anabi nu lo pe awon eyan ro leyin eyan mi ya komi eyin eyan mi ya komi eyin to lo njo da wa papo ya komi ma sha Allah laysa bi dalalatun emi na wa npe eyin eyan mi te je omo yoruba te je omo yoruba wa eyin te gbo ede ti mo nso ni gbogbo aye te ba wa e je ajo dara wa ma
emi e se malaika ne si sali janu eyan bi ti yin le mi na la sabi dala la tun won jo bi wa nibi kan na ni gbogbo ti mo npe yin si e se la ka yi la tun e se la ka yi e se la ka yi la sabi dala la tun e se la ka yi nitori awon oro olohun ti mo nba yin so mi osoro fe nu o ya ko anabi nu ani eyin eyan mi won ba yin soro fe nu o ko mi eyin eyan mi la sabi dalalatun eyin eyan mi lo ile de nigeria eyin omo yoruba ateyin te ntun gbo mi na ninu ede mo pe yin so na nu ona la mo pe yin si ya ko mi Allahu akbar la sabi dalalatun gbogbo mo npe yin pe eje ase jeje eje ase jeje eni ti o se joba ko soju se ti e ka le ri nkan so npe lola eni o joba ko joba lori awon ilu ko mo nti o ma je kini abo ohun lola eni afi sasaju ko sasaju baale o se baale pelu rorun ki la lodu o si se jeje pelu awon ti won gbele lodo re ka jo gbegbe alaafia igbe alaafia lo to si wa lorilede yi e ma je a ma takora we e ma je a ma gbogun ti ra wa nibi kan na lati wa ya ka mi la insabi dalalatun walakinni rasulun mi rabbil alamin emi na wa nso mi gbo olohun oba mi loran mi o la sabi dalalatun mo pe yin so na nu o ojo na olohun oba na pe yin so be tu wa yin se la sabi dalalatun e tu oro yin se la sabi dalalatun e tu ni ese yin se la sabi dalalatun e tu osi yin se wala ẹkú òní bí agídí ẹkú òní bí ẹmí líle tó ẹ pé ló sì ṣètọ́nù lọ́nà lọ́sọ ṣètọ́nù do lórí ìburú ẹmí líle ẹ̀yìn ọmọ orílẹ̀-èdè yẹkú òun bẹ́ẹ̀. bàbá láńlọ́ọ̀dù tó ń fara ni gbogbo àwọn tí ń gbélé rẹ̀ yìí ọ̀rọ̀ rí òní da lẹ́yìn ọ̀la ọ̀rọ̀ rẹ ó dàrú lẹ́yìn ọ̀la náà ni nǹkan rí òní gbẹ̀yìn rẹ̀ má fara ni wọ́n má fara ni wọ́n má jẹ́ kọ́lọ́hún ó tún gbọ̀ náà bò mí kẹ́ ọ má fi kẹ́ rẹ sọ́dọ̀ àwọn tó fẹ́ gbowó lé lọ́wọ́ wọn allah. walakinni rasulullah ọlọ́run ọba mi ló rán mi níṣẹ́ ọba tó dá gbogbo àgbáyé ló rán mi níṣẹ́ ẹ má pè tèmi láṣejù àṣejù ò sí mbẹ́ àṣejù ò sí mbẹ bẹ́ẹ̀ mi bágun ń tún ṣejù báyìí lọ ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù. walakinni rasulun mi rabbil alamin. òjísé ọlọ́run ọba mi yẹn mi o. walakinni rasulun mi rabbil alamin. ọlọ́run ọba mi ló rán mi níṣẹ́ o. walakinni rasulun mi rabbil alamin. ọlọ́run ọba mi ló rán mi sí yín. ní rabbil alamin. ó rán mi sẹ́yìn ẹ̀yìn ọmọ ìyá mi ẹ̀yìn ọmọ bàbá mi. ní rabbil alamin. ọlọ́run ló rán mi sẹ́ o ẹ mọ wulẹ̀ pariwo. walakinni rasulun mi rabbil alamin. ubalikukun risalati rabbi. gbogbo n tẹ́ fi ń pè mí lálàṣejù yìí mo fẹ́ mú ògóńgó mo fẹ́ bá iṣẹ́ ọlọ́run dá àyè kan kí n lè rí nǹkan tí n ó fi jábọ̀ fún ni. ubalikukun ẹ má mú mi lálàṣejù láti rọ̀bí ẹnu yín náà mo ti gbọ́ pé ẹni mo ti dolóṣèlú n ò sì rága òṣèlú ndí mi sì rẹ́wọ̀ òṣèlú lọ́rùn mi ntí mò ń wọ̀ náà ni mò ń wọ̀ sì bá mọ́tò òṣèlú ndí mi.
nti mo fi nka won ma mi ki na lajo won o kiri eyun tun wa nbi inu eyun ni o tun ji esun o ba ligukun aba salati rabbi gbogbo nto se mi ni pe ki nri ogongo se mu lo re ba olohun o ba ligukun ri salati rabbi la ilaha illa allah wa ansahu lakum mo si ni ki n se wa si fun yin ki n kilo fun yin wa ntọlọrun ran mi si yin e se zuru gbogbo n te ba si e ba nbe wa ansahu lakum emi pelu yin o tun pade lati ki a ma be ba jo mo nenikan ni ngoni foju kan yin wa ansahu lakum be ba je ni iya ni waju olohun emi pelu yin o ni rira wa ligukun risalati rabbi mo fe mu si olodun lo gongo mo fe ba yin so gugu n tolohun ba fi ran mi ya kaumi ya eyin eyan mi kaumi eyin opuro eyan ya kaumi eyin asoro anado mi kile o to mo ya kaumi eyin agbewiri afa ya kaumi eyin gbaju afa ya kaumi eyin te beru olohun te beru alkiyama ya kaumi gbogbo nkan ti a ba gbe dodo yin eran agbologba na ni eran agbologba ere ragbo wa e ri gbe ba ku awon omo yin won sin eran na pada bi won san pada won o ni raye eregbe ya kaumi laisa bi dalalatun emi o pe yin si bi onanu o laisa bi dalalatun mi o pe yin si bi wahala o laisa bi dalalatun mo ni e je kikalu ko mo se re ni se laisa bi dalalatun kika pinta o si se re dada laisa bi dalalatun kiri kila o si se re dada laisa bi dalalatun eni a fi so fi si ko si se re dada wala akini rasulun mi rabbil alamin oji si olohun ni mo je latodo olohun oba lo da e to fi rin menu oran wo na ni se carpenter se dada oran oni biriki la se dada baba mechanic ti o lo re ma fo aloku nkanu ti o ma wa pe ntuntun foni mato se dada gbogbo e na lo fi jabo emi o jabo iwo na o jabo walakinni rasulullah min rabbil alamin ojise tolorun ni mo je o min rabbil alamin oba to da gbogbo agbaye lorun mi nse min rabbil alamin me se fa adugbo kan walakinni rasulun min rabbil alamin la ya lẹ́mọ̀lẹ́mọ̀ lẹ́sà bí ìdọ́là àlàtàn masha allah wàlá kí ni rasulọ mi rọ́bìlẹ̀ àlàmì ojú sí ọlọ́run ni mo jẹ́ ẹ̀sìn gbà bẹ́ẹ̀ pọ́lọ́ ń ṣe ránwọ́ náà níṣẹ́ tó ń ṣe náà lórí mi náà agbogbo wa láàsì jábọ̀ fọlọ́run ń tá a bá wá ṣe kama pe ti wa ni o kola ya ko mi gbogbo aburu to nse nti e ni o ya ko mi ibanujẹ to n dalẹ nle onile e ti e ni o ya ko mi gbogbo onu ile onile to n daru ti e ni o ya ko mi obirin okoko lati obirin okoko e sile iwo lo ni dada logbodo ko le ko ni kiya o je ya ko mi ile onile to daru iwo lo ni o ya ko mi iyale ti o je kiyawo ori o sin mi ngba kan o ma n se lona iwo na o ma gba ti e ko la ya ko mi jalla male mo laisa bi dhalalatun walakinni rasulun min rabbil alamin walakinni ojísí ọlọ́run ni mo jẹ́ ojísí ọ gbà súnmọ́ gbogbo ntọ́ ọba ṣe lọ́ọ́ bá ń bẹ̀ èyí tèmi fẹ́ lọ́ọ́ bá lọ́dọ̀ ọlọ́run tí wọ́n bá láyé ní àyín tí wọ́n yìí tún padà rí láríkì àmọ́ ẹni mi ń ṣe ìwọ náà ṣe tiẹ̀ kọ̀ńdọ́ ti ń jíwó lẹ́yìn ọ̀gá rẹ̀.
kondo tin jiwo leyin oga re e lo la pa nbo oga ba de state tin wo gbegbero mi ani e lo la pa yo wa dawo meji ani iye bayi na ni ah ma se lo o le je eyan eru aye na lo se ku ko sogbon to le da to fi le mori bo nbe walakinni rasulullah rabbil alamin afa to mo ma ke wulo de allahu akbar O ma geu rasulullah ma sha Allah rabbil alamin o ma geu lo na wa tun jiwo o tun jiwa fa wa ni a ma paju ba nlo 1000 tin be mbi owo ta pa mo poju eleyi lo ah o ma geu o fe ja fa ni o fe seru aye ku ni salati rabbi gbogbo alaye ti mo nse fun ni pe mi fe mu ogongo si olohun o to lohun ran mi mo fe baduju e olohun o mo pe mo waye ohun ran mi mo si waji se ohun ti mse minu lo je ki gbogbo oro tokunrin tobirin lo je owo mi lewu ni mo fi leyin afa eja huware ki won le ma foju re wo wanta eh afa afa soro mi kan wa ni won gba wa lasiko nu ah sa awa ya laroye pohun eje adinku iwo na ba de bi kan so tin tin okuro nbe eh ubaligukun risalati rabbi pastor to tori e to pastor to lo re se to lo si aworun to fi ko yanjo ti eni ti eni ubaligukun risalati awon ma ri o je panu ya awon ma re won je panu ya iwo na je iya laye ko to lo salati rabbi oju fo ko la won eyan fi nwa si bi church to nse aworo to se ni olodun lo mo ye n to ri mele e ma yan mele e ri yan mele looro e ri odidi malu mele e ri rakun mi mo le n ba lo o ko wo le ma je nwaju olodun salati rabbi abe mo pe ba se nbe laye yi e mo poju orun la wa ni ati tajifa banju aba taji la taji alki amafa baba ti taji alki ama gbogbo nta ri tele la ma wa o pe ah asen ti mo se ni ti eni o ubaligukun risalati rabbi sugbon mo fe mu si olorun oba dogongo risalati rabbi mo fe si si olorun de aye kan risalati rabbi bo ba je pe ki n ba si olorun de aye kan ile fi pe mi la lase ju mo gba e mo gba o ko mi ni je be allahu akbar wa ansahu lakum ma sha allah wa alamu min allahi ma la ta'lamuna lecture ati nso fo ma suku pe o pade ehun min allah o pade ehun lo hotel ma la o pade ehun ni ah la ilaha awon omo ti wo na ba bi asewo ni won o ya won o ni rona lo laye abi awon omo ti wo funra re ba bi asewo ni won ya won o ni rona lo laye won o ni mo loko mo olomo o pade re ni ore re abi o pade re ni lo hotel omo olomo o wa nlo re la ilaha illa ohun o nlo wa baje pelu e lo hotel nitori pe nbe la bere ni lewe allahu akbar ubaligukun risalati rabbi wa ansahu lakum omo yin so pe e dakun oga e je ngba mark to da o eyun lo so pe ti won ba fun o mark a rira allahu akbar kabira wa alamu min allahi ma la ta'lamuna jalla maryam wa alamu min allahi ma la tore rent certificate orange certificate o si o mo si ohun o mo ibo ba ti esi mo ibada o wa nlori nurse is there nothing lo se o wa pe ra re doctor iwo na ba njoko nu ategun la ilaha illallah la ya komi le ah njo wa la ba de o ni rona lo o ni rona lo won gbo sabi dola la ton emi o pe nso na nu o na rorun mo pe isi o sabi dola la ton iya so mo la ilaha illa iya ebo mo yi oraja o mo yi onta
o lere idi e wa po daada so ti e roro owo oro oro epo to won yi na e ba ba nfi ye na kun na a gbadun la ilaha illallah muhammadur rasulullah la ya qaumi ya qaumi ya qaumi ya qaumi laysa bi dhalalatun walakinni rasulun min rabbil alamin Allahu akbar walakinni rasulun min rabbil alamin gbogbo awon pi awon eyan nla nla awon ti enjo mo leyin won ti enja kowe gbo atawon omo ti enbe leyin awon afana ati gbogbo awon omo mi ti akojo yi na oro beyin na wi oro bayin wi oro bayin wi en gbowo eyin ti eni o bo ba n re gbowo leyin ti won ran oni se to n re pe baba mu idini ni aki o baba mu idini ni aki o o n gba sira re lorun ya qaumi sabi dola latun o je ni ti ngori na rinu yin o sabi dola latun awon bi e governor awon governors ni an ba gbe e lo ba nfun lagbaja lowo won o si da meji ti eni ndo ma ran lojo waju nu ndo ma ran nu ndo ma ran nu Allahu akbar rasulun min rabbil alamin walakin rasulun min rabbil alamin ise yo kan won ran meji lo nlo re je ti eni o ti walakin rasulun min rabbil alamin walakinni rasul oji si olohun to lo yan mi ni emi e bi mo ba ti soro enu mi jade n to lo ran mi emi e ri bi sun ni e ri bi sun ba n ba sese soro tan lara mi o to bale ni mo to sese emi e ri bi sun ko so won o lorun ni eyin eyin ni wo wa so debu emi n to lo n to mo ran mi nu n to ran mi nu mo si dupe lori eto ran won iro ati jibiti iro ati jibiti la ilaha illallah uballighukum risalati rabbi ya ba so ra lajmi din ya ni aga bi ila ya lajmi din ama safa ni ya ambe bi awa yi ba wa bi awa ta maye awa ta manu aye ta modire ya aye wo lo ma malu to ngba lo awon eyan ateran to ngba lo awon eyan bo ba san ko to ku awon omo re ni won san ti won iku laye qala ya qaumi ya qaumi laysa bi dalalatun mo pe eyin omo yoruba wa mo pe eyin omo yoruba mo pe eyin omo odua ni gbogbo aye te ba wa te gbo ede mi atawon to ya ede yi to gbo laysa bi dalalatun mo pe yin si bi ranu o laysa bi dalalatun mo pe yin si bi e wa se ranu rara o mo pe yin so ju ona tolohun dalalatun emi e so ni ranu mo mo rin arerin wallahi mo mo rin arerin ndo olohun ti da mi bi mba joko si na ni sugbon ti won ba ti won so nipo oro olohun ma da mi laamu I ma da ke je ki nsun ke je ki loju orun la ilaha illallah walakinni rasul be ni mo ti mo pe o le ti won na ja ko ni ti o ma sun jibiti to lu oni ji o ma sun ogbon ogbon buruku la ilaha illallah walakinni rasul Allahu akbar min rabbil alamin se n kilo fun gbogbo eyin omo iya mi mo n kilo fun gbogbo awon to fe selu e selu ni o e selu ke tun ilu se ni e selu ke tun lu se ni e selu ke tun lu se be ba se daada oro mi tun bo lori ategun
ubaligu kurisalati emi fe moro olohun dopin ni mo fe moro olohun dopin ki ubaligu kurisalati salati rabbi mashallah fadal ubaligu kurisalati rabbi wa ansahu lakum kin si wa si fun yin ki n ba yin soro kin ba yin soro ko babi n ba so tan ke ma bu mi o ya mi lara e te ba yin mi si won wu mi to leyin ko le yin mi olohun ni o yin mi olohun ni o yin mi eh olohun ni o yin mi la talamu la ya qaumi ya qaumi eyen mi eyin a soro anedo mi eyin te yi oro opo adajo baba adajo won kun won wa fun olu eyan pa yan nto si nbenu seri ofin olohun ni pe ni o ba pa yan epa ohun na won wa fun olowo pe eni o pa yan ki won o ma pa o wa nba won yi pada bo ba ri mu je awon omo ri oni mu je ko la ya ko gbogbo wa to wu patara won omo ri o jiya re ya qaumi mo pe yin eyan mi o qaumi mo pe yin agbejoro eyin agbejoro to gbe gbogbo oro ni soju yin gbogbo oro ni soju yin eni 19 kini kan eni yi kini kan nigba nigba kan ni Russia nigba kan ni Germany nigba kan ni kini la ilaha illallah la ya qaumi eyin eyan mi mo n kilo fun yin ni o e ma duro lori iru e o baba lawyer baba san eh ya qaumi o si o kawe o nkawe on wa o wa ngbegu o si sale oju o wa ngbegu o leri imu la ilaha illallah la ya qaumi si wa ranfani kankan gbogbo wahala to lo kanu iwe ohun na a ranfani kankan afi ti an ba fe daru iwe ti an ba fe yi iwe ti an ba fe daru awon ile onile ti e fe gba eyin o ni won pe wo si lo ma ba won se ti eni o ti eni o la ya kini mo so fun o ti eni o Allahu akbar ya qaumi iyawo ti nkan ma iyawo ti nkan ma iyale e nko pe iya yin o je ngbadun iya yin o je ngbadun la ilaha illallah won pada kon ma re nko ya qaumi won gba omo re leti agbalu ogiri la ilaha illallah ma sha Allah laysa bidala la tun la ilaha illallah Allah laysa bidala la tun aha mo ngbo walakinni rasulun min rabbil alamin wallahi olohun oba loran mi ti e ba so olohun oba loran mi wahala mi oba ti po to bayi olohun loran mi tori ki n e gbadun bi n oba ti so n ti n be ti n jade lagbari mi n e gbadun bi n ba ti wa so tan ara mi o wa bale orun okun mi laysa lidalala tun laysa lidalala Allah walakinni rasulun min rabbil alamin ise olohun mi ni o rasulun min rabbil alamin olohun loran mi nse ni o min rabbil alamin mo se ran awon tin ji owo epo wa ti won nanu temi nanu o min rabbil alamin la ilaha illallah walakinni rasulun rabbil alamin bo ba je eyan re lagbo le yin ngba toro wa de bi ama yanyan po yi ti an wa ntu di oro re kan le pe o ti lu jibiti ngba kan ri won la le fi be eh o ti se palapala kan ngba kan ri a le fi be eh o ada ko so mo pe ere to se laye to se laye to lo se pamọ la siri tuntun wa iwaju olohun wa nko ngba abade waju olohun ti o si enikankan ti o ri are bu lasiri Allahu akbar wala ya qaumi faddal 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 laysa bidalalatun walakinni rasulun min rabbil alamin mo fe ke gba polohun loran mi o ife nu mi ko bo ba je fe nu mi ni yo ti su mi eh
Allah, ko ba president wi ko ba governor wi gbogbo chairman local government ti an fun olowo to na abo mi ko ro ba o wi ko le ba ma ri so pe baba yi so be lati rabbi ma sha allah allah ansahu lakum ki se kilo fun ilolohun ran mi wa fun eh wa ansahu lakum ma sha allah wa alamu minallahi ma la ta'lamu wallahi to fi mi le mi bale niyan o wa alam wa alamu minallahi wa alam minallahi ma la ta'lamun in ka tema in ka tolohun ma teyin o ma to je pe oba to da mi lo mo po nlo nran mi nse e ma olohun fun e lo mo emi o si pe ke ma wa alamu minallahi ma la ta'lamun jalla ma la yamun wa alamu minallahi ma la ta'lamun ubalighukum risalati rabbi wa ansahu lakum aha faddal faddal wa alamu minallahi ma la ta'lamun eh mani o wallahi ge fisika eh mani o eh mani o eh ezo mi da won afa ti o ma gba ewure ti o ma gba buka o to to ni tolorun na dalugu risalati rabbi ta mu si olodun dogo ngo ka so oju oju ti o si nbe emi o mu oju ti bi president ba koje aye re mo so fun iwo ko ran mu mi waye o si le mu mi lo ubalighukum risalati rabbi ma sha allah wa ansahu lakum bi mo ba ri aburu kan to nse ti mo so olodun o je mi ya wa alamu minallahi ma la ta'lamuna جل مالهم وعلم من الله ما لا تعلم وما تكون في شأني لا إله إلا الله وما تتلو منهم القرآن لا إله إلا الله ولا تعملون من عمل لا إله إلا الله كنا عليكم شهودا استفيدون في لا إله إلا الله وما تكون في شأني أولون لمي أولون أبا وما تكون في شأني دولون دوني صفيني يو بقبو عيي تيبا وقبو سيتويشن تيبا بلاني وما تكون nu fi shani o nbe loko ni abo nbe le o wa nu olowo ni abo wa nu talika ma o wa nu alase ni abo ti e lase rara shani oni lari ni abo ti e ni lari wa ma takunu fi shani aha mo gbo wa ma tatilu min min qur'an gbo to ba si wu ko ma jade lenu eni ko kan yi ke ma so po lon lo so wala tamaluna min amali ah gbogbo se te ba si nse tawon eyan mo ni se yin wala tamaluna min amali ise te nse o da ni o ko da ni o wa ma wala tamaluna min amali gbogbo nte nse ni se o da ni o ko da ni o iro lo npa ni o epe lo nse ni o iya elepe epe re nikan lagbo le ni oja won eyan gbadun mo won wa tori epe won so da je won iya yi nla ti je pa aje re ni ni nda la mu bayi o si ni nkan kan epe yi nikan na ni tolorun da fun iwo lo ni nkan re o iwo lo ni o eh gbogbo se te ba nse illa kunna alaykum shuhuda olo
Olorun lemi Olorun oba mo ti jeleri lori e mo ti ri yin Illa kunna alaykum shuhudan Emi Olorun oba mo jeleri lori gbogbo nte ba nse Alaykum shuhudan Jelle male mo jelle male mo Iduna fihi Allahu akbar wa ma yazubu rabbika min mithqali dharratin fil ardi wala fis sama wa ma yazubu rabbika min mithqali dharratin oro long oba la so yin olong e soro ko ada ke bo agun oni so yin oyoji oye yin tori ke le montage allah won bo ya azubu rabbika eh mi fi qali dharratin o ke ko sa pa mo fo olohun o gbo le ardi laarin ile ati sama ala fi sama oba to ti so laaye kan pe la yahuduhu ifusuhu ma wa huwa al aliyul azim emi olohun oba ti mo ga ti o se ni o ga to mi ka so sama ka so ile le kan na ki ma ma ti nlo nbe olohun loro mi lorun po wala asigaro mi vali bo ti wu ki bu ti wu le ki nkan na o kere tu emi olohun oba mo ni mo npa wala akibaro beyin ti wi ba si iba aga ko terin illa fi kitab illa fi kitabim mubin gbogbo e lo ti wa nu akole lo bi emi olorun gbogbo e lo wa nu akole gbogbo nti e ra nse gbogbo ejo ti e ra nse ama takuno fi jani la ilaha illallah wa ma tatilu min qurani yalla malam wa la tamaluna min amali Allah illa kunna alaykum shuhuda la ilaha illa Allah illa kunna alaykum shuhuda la ilaha illa Allah illa kunna Aleluya. Olorun ni bo si nde nse temi Olorun oba o si nbe o. Takuno fi shani. Gbogbo aye te ri e bara yin gbogbo aye te ri e wa. Wa ma takuno fi shani. Won fi o sa saju ni ero eyin na lo je ni nbi manager wa, ibe ni director wa, ibe ni chairman managing director wa. Nbe na lati ba messenger. Gbogbo nto oba je nbe mi Olorun oba mo nbe nbe. Takuno min shani. Fadala. Ma takuno min shani. Wa ma tatilu minhu min qur'an gbogbo nda si wu ke le ma wi fi shani wa ma tatilu minhu min qur'an gbogbo nda ba ti nfa jade pe qur'an lo mu awon oni jamba eyan nti qur'an o so ni won so po so awon oni ara pe ba ba won afa alaye e ba won kan won ko wa sha'ani fadda ma tatlu minhu min qur'ani jalla ma la yamut jalla ma la yamut wa la ta'maluna min amalin illa kunna alaykum shuhada Allah ni ko se
c'était mi Olorun oba osi me mo wa nbe won ma je ri leyin lori won ma je ri leyin lori gbogbo te ba ti ogbonkan nbi Olorun ba opolopo awon afa nbi Olorun ba gbe sepe to gbe sepe nu alqur'ani ibe ni won ma wa jo lati ma fi su wa buru gbogbo awon saamu buruku ti oda baba woli lo na o ko jo yo ngba tawon eyan re ba n pariwo to ba go won pariwo kun omo yin lohun ngba na ni o ma so awon saamu buru awon ti o ko ba awon eyan ti o fi je pe alamori won o ni raye se yo si ma so pa wa lolugbala arawo le e wa fun damde o ngba won ba paro won ala awon omo akobi ni e wa ngba o ba ya won lo ma gbeyin ko le ba saaju akobi iwo na wa ti wo lo ma to ni wo baba paison ti wo lo iro epo awon eyan to nbe george ri o so fun o pe rolohun pa o le ni o baba paison o le ni o o ri nara lamori enikan kan to ro ri nari ti e fun rara re mashallah wala ta'maluna min amalin illa kunna alaykum shuhuda aha wala ta'maluna min amalin illa kunna alaykum shuhuda wala takunu fi shani faddal tilu mi ni umi qurani gbogbo nje ba ti so pe bibeli so na lawon eyan mo to pa abo iro lo ti be gbogbo e iro awon baba ta ba ni kiri yo laye ejo nko se ni omo jibiti lu bi eyin ti sin eyin won yi ni eyin won na lawon afa olori buru ni won ko se lawon na lo dajo le ni won lo paro fa awon eyan ni won paro fa awon eyan pe awa le gba yin le o ti gbara re le na se wo gbara re le wo fun rare o gbara re le so da la mo ri re ma wa ma tetilu o da mo ni mi umi qurani gbogbo nte ba wi jade lenu yin te npe loro olohun e so iwo lo ni فليتفضل ولا تعملون من عمل gbogbo se te ba si nse eh illa kunna alaykum shuhuda la ilaha illa allah tufiduna fi olorun lemi olorun mo wa nbe illa kunna alaykum shuhuda tufiduna fi illa kunna alaykum shuhuda idh tufiduna fi olorun lemi olorun oye ngogo mo wa nbi te gbe mi e ti paro na mo wa nbe subhana rabbika min mizqal zarratin ma sha allah wala fi sama abi ara iwa ju wani pastor kan omi gbe lo mo ni gbogbo e to nko je na o ye ko mi o gbe lo na omi ko do gbe lo na omi o se ni gbe lo keyan o ma po ma pa iyen si e si le ko yan jo laye ke ma pa e wa gbagbe aliki amo ni amo sam amo bolon pade mi ta gbe rojo tenikan oni ba wa ro nbe si aye yi dikali zarati ewo gbogbo owo ewo aduru owo ta mi yala ma sha allah fi sama ma sha allah wala asghara min dhalika allah wala kibara illa fi kitabim Olorun lokan kan se yin emi Olorun ba o ti han kedere ko ti den se ina fusika tujisa Allah ma fa'alta lokayrika ma fa'alta ligayrik lidhalika fa'al ma taqumu bi tanal ah afa kan lo so be kin lo wi ina fusika tujisa afa ni woni wo lo ni nkan re fa
lita liko irinka gbo nto ba si se iwo lo ni o na fusika tujisa iwo lo le san to ba se na fusika tujisa bo ba se le iwo lo ni na fusika tujisa bo ba sa ida iwo lo ni na fusika tujisa o si nto hu ni wa to ni gbesin fa lita liko irinka afa kan ni ma ko orin yi o wa nko orin yi ni jo kan owo eh awon eyan ti wa so di afa bi nafsika tujisa pe gbogbo nto oba se lo gba iwo lo ni nkan re o ko re ti an so nu pe gbogbo nto oba se iwo lo ni gbogbo nto oba se iwo lo ni afa yi wa jira aro ojo kan wa lo le kabiyesi o wa korin idele kabiyesi kini wi bi nafsika tujisa ma falita le gairika ma sha Allah dalika fafual ma takum bitana afa wa denu le oba wa korin ifo ba pe kabiyesi oro ti mo so ngba mo wole olohun wa ran mi si yin a akabiyesi ni afa mbo lọlọrun bi egbo mbo le ti pa ni ọlọrun o ni baba molala ni bi nafusi ka tujiza ala ni mola ma falita ligo erika ala ti mo wa leyi mo fe ke egbo daada ke si satun se lori e bi nafusi ka tujiza ki wa lala na kabiyesi ni afa eso ala o ni ọlọrun o ba ran mi si awon ate meta le te sinu ile yi oba ni kabiyesi ni nta fin na nta fin joba na nu awa na ite nla awa na ni o le dele elomi ko oba ah oni sugun olohun wa ran mi si yin linafsika tujiza linafsika tujiza Allah ma fa lita lugoika oni baba nte ba si eyin legba o linafusika tujiza nte ba se ni se san re eyin le ni o ma fa lita lugoika sugbon so te itete ile fi so so yi olohun ni ke ka awon oso mete ita yi ke ka fun mi la ilaha illallah linafusika tujiza ah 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 allah wa akbar awon ni aba mi nbe laye lizalika awon ni rodi o ya da awon mama awon je lika ba e koko je eyan na ke to je eyan ma ta ku o ya da awon olododo mama lizalika ite imo wo afa yi loju o oni ko ba o ka ite mete ta fohun ala ila illa la linafusika tujiza afa nso pe ka bi esi eyin le ni o ti yin ni o lidaka fa fal ma taquma bi itana lidaka fa fal ma taquma bi itana afa wa ni to kabiyesi ide ti mo ni mo lala pe olohun ni e ka fun mi ide yi emi ko ni won ma fi kirun a fe te le masalasi sugbon fun kankan to je pe yin le ni nkan kankan to je pe yin le ni lọlọrun fi han mi o lo wa ni ki n so fun yin pe ite mete eta yi o lo le ran oro na e ka fun mi awon emewo ba won ba bere si si eye a nkan re mo wu afa na binawo sika tujiza afa o si dape binawo sika tujiza binawo sika tujiza ma falita ligo irika allahu akbar kabir lalika fafal ma takumu bi itanal Allah lalika fafal ma takumu bi itanal afa so ndi oso awon emewo ba won fi se yeye ah nyan ba lo afa lo orin toko nanu to tun ye kori ona
o wa lo tan awon emewo oba na wa ku lodo oba oba wa ro jinle afa yi imi eri mo se wa dodo wa nbi to wa ni temete ta lo nfe yi zalika fafal ma taqumu bihi tana allah zalika fafal ma taqumu bihi tana to kabiyesi wa ni eyin ni eyan minu le awa foro are ni lo awon eyan ni awon eyan mi ti an dide yeye ni afafa yen se lo iwo ma ba nka ite kan bi te lori ba mu fafa pe mo ni ka fa ko dakun ko mo binu baba ka mete eta ile bi oni si awon nkan ti a fi le to le ma wu yan ma to buzika tujisa ma falita alika ani gbogbo nto ba se iwo lo ni ti eni ti eni buzika tujisa afa ni lika bi ti eni ba bina buzika tujisa to o wa o la ilaha illallah bina buzika tujisa allahu akbar ma falita alika irika lidalika fafal ma taqumu bi tana to afa yi o wa kojujo keji abijo keta lo awon omo oba meta ti won wa nilu okere won wa gbolide won bo nle won pari eko won won fe wa ki baba won nle pe to e ku oriire owo te na le a lori yo o namba won nu oko oju omi won ba nbo ma daarin agba ti a daarin agba nla omi omi wa nfi oko sotun o nfi oko susi o nfi oko sotun o nfi soti lese kese lomi gbe oko ilo toke o si doju e dele kan na la ilaha illallah muhammad rasulullah sallallahu alayhi wa sallam ha linafsika tujiza ma falta li ghairika allah allah lidhalika fafal ma taqumu bihi tana la ilaha illallah lidhalika fafal ma taqumu bihi tana sugbe bi oko yi se doju dele bi oko yi se doju dele nijo na oko yi se doju dele lese kese la ilaha illallah zalika fafal ma taqumu bihi tana lidhalika fafal ma taqumu bihi tana sugbe bi oko yi ti doju dele lese kese la ilaha illallah okan nu awon omo baba yi owa ri afa kan to we lawa ni o kan ri lojiji be boko yen se dojude o kan ri pe won fi afa na mu ite nla kan lowo o si fi kofara awun o si gbe lo o lo gbe so soke odo la ilaha illallah binafusika tujisa allah ma fa alita ligairika allah lidalika fafal ma taqumu bi tana to ngbata ngba o gbe omo yin so omi gbe awon yoku lo omi gbe awon yoku lo omo yi wa sunkun sunkun to o pada wa dide nbe o wa pada wa mona le to o wa dele awon eyan ti ri pelu bo se wa e ti je baba re le je kin lo mu wahala dani oni ah wahala nbe o emi pelu awon lagbaja ati tamodo nla jo nbo ba se wa ku dede ka wolu o na ni oko ni agbategun omi lo gbe oko wa o sa doju oko de emi o wa mo bi afa kan ti wa to we la wa ni bayi to wa fi tekan to wa fi yi mi po ngba won bara mi mo bara mi lesi odo omi ti gba won yoku lo o la ilaha illallah binafusika tujisa allah allah faalita ligairika ani to ba se iwo lu ni binafusika tujisa fadal fadal ma faalita ligairika ma sha allah zalika fafal lima taqumu bi tana to wa ngba ti o wa ti o wa gbegi dale oni ah be mi se wa wole yi won mo bi mo se wole o afa kan lo sada iti ohun bo mi
iti ohun mo si ba lara mi ah ah awon egbe nko olomi ti gbe won lo ah kabi e si gbe ra won le gbogbo onu le daru ah awon aladugo won to kabi e si e si ma dunun e ba ra awon omo na le yo kan to pada wa yi ah eh eh ya je a fi mo be to e bili nafsi ka tu jisa bi nafsi ka tu jisa ma falita alika yalla malemu idhalika fafual lima takumu bitana boba wari be ah o wa ni olori afa kan oni be ni afa na na lo mu te na wa tu fi yi mi ti mo fi bara mi loke odo won o wa ah o wa ni iteda o ti fa ite yo labi ya re pe ite ohun na ni mo bara mi lori e ni na lo ya je nka wale ngba to bo ye wo lodi kan lodi ite yi ti o ba fi ranse si afa ni josi binawusika tu jiza allah ma fa alita li gairika yalla malemu zalika fa fal ma taqumu bi jana allah zalika fa fal ma kabiyesi wa ni iwo mo yo da afa na ma oni ti mbari won oda mo oda mo oni won oda mo eyin ara le afa to wa bi to wa toro tenjo si e lo ba npe wa lese kese won pa afa di bo afa se yo lo kan ni tun soro ti ma so pe li nafika tu jiza ma fa alita li gairika la ilaha illa allah lika fa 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 se yo to bere orin yen lo mania orin yen na mo ngbo ninu ite yen bi eni pohun ti mo ngbo ah ngba ti ngba ta afa yo ni afa nani afa nani ah oba wa koro awon omo ohun meta ni an wa nlu okere ti won kawe awon meji ti bomi lo eyo kan ti o bomi lo ni afa abu lo je ah onili nafsika tu jiza nafsika tu jiza ma fa alita li gairika allah afa ni ngba ti yin so njibiti eyan won o si wale yin be won wale yin ri e kan ti won wa na mo wa so fun nti mo ri ni mo ri emi o wa mo pe nu anfani meta te ni eyo kan lu wu yin be eyo omo kan to wu yin be o na ni te yi gba lai li nafsika tu jiza ma falita ibeka Allah Allah zalika fa fa'al la taqum bi zana lidhalika ma taqum bi zana wani gbogbo n to ba se ti o da ti e sha ni eyi to ba se to deda ti e sha ni oro to ba so ti o da ti e sha ni iwa to ba wu to deda iwa lo ni gan re iwa lo ni o mani amela so le an fale na fuse en to ba se ti o da ti e sha ni wa mani asa fale ya to ba se ti o da ti e sha ni eyi to ba se ti o da ti e sha ni eyi to ba se ti o da ti e sha ni mo ni le gbogbo to ba se ti o
Ti o da ti e sani.